Ama, won't be. Hard bones okay, madam. To, ayin eyan wa. Ikan la ti gbede yi o. Eto abo ni ipinle Oyo. A ri pe gbogbo gba. La fi so pe o ni nto ye ka se si. Lati fi le ri pe abo emi ati dukia o tun bo ni pon si. Seri arakunrin ati arabirin te nwo loju opo yi. Ondo mewa wo ni ipinle Oyo ni ilu Ibadan papa julo. Ise to je pe awon yan laayo. Ise Ise ti won yan gbogbo se patapata ti won yan laayo o kun owo won lorisirisi. Amo eleyi ti won se ti owo palaba won fi segi bayi o to di pe won bo sowo awon eso alaabo to si je o pe gbogbo igbese to to o la awon eso alaabo ti won gbe lori won eleyi to tun lagbara ni ohun ka tun ma fi asiko e ka dupe lowo awon Western Nigeria Security Network Amotekun fun ise ribiribi eleyi ti won se. So lori ise ribiribi ti won se lati ri pe ilu o tun bo kaluku lefsun ka fi ori lesuka awon eso alaabo amotekun awon ni won gba arakunrin ati arabirin te nwo yi awon ni won gba won mu ise to si po lowo ise po lowo won ge bi mo se so bi ki agbayan bi ki ajinigbe papa julo o po lowo won awon fi asiko yi an dupe lowo awon eso alaabo amotekun won mo ba soro ti won si mo so fun wa bo ni suseku bo ni obe se be amo tori eto abo pelu bi o ti se je a ni lanfani lati fi oju awon eso alaabo ti won sise yi ti won se ise ribiribi ti won se jade ame ma gbo won laipe yi te si ma wo arakunrin ati arabirin ti en wo loju opo yi ti en ma wo won e ba ni ise re o ki gbogbo arayo mo pe ni ipinle Oyo mewa nkan o a si n se igbiyanju papa julo awon eso alaabo won se igbiyanju lati ri pe ti eto abo ba ti meye die die awon na n gbe ipa awon lorisirisi lati ri pe won fi ara ilu lokan bale pe ko si wahala ati pe gbogbo eyan patapata to ba se iru ise laabi eleyi tawon arakunrin atarabirin ti won ti yan laayo ki won mo pe ko si hiding place rara o fun awon ni agbon bi madam e gbe oju yin soke e gbe oju soke dada e gbe oju soke e je ka ko ma ba officer eleyi ti won sise ribi ti won ri pe awon ri awon arakunrin atarabirin mu ja koko ma ba won soro awon ga bi mo se so fun yin tele a ni lanfani lati fi oju won han yin ama e ma gbo ohun won e gbo ti soke da e gbo ti soke e gbo ti soke bayi ah madam e ku bo lati officer son e ku se o yes sir e ba ni soro soke da bawo yin wo ri oju yin awon ke ba ni soro soke dada kan le gbo yin dada to bo lo se je arakunrin atarabirin akandi won bi bo ni ti won se je kini won se kini won kini ise ton se ki loruko won ibo le ti ri won mu igbese wo le gbe towo yin fi ba won bayi e ba ni sarayin o jowo san san ni e ka san o gbarale ni aro yi ni adigbo moniya express ni moniya ni moniya express ijoba bile akinle ijoba bile akinle express ni express ni awon ara adigbo ni won ke gbajago wa pe awon ti mu awon obirin meji kan o ti won fe ji ton fe ji awon eyan gbe sa lo ninu moto ti won fi gbe won lo e gbe oju soke adakun e gbe oju soke o atara sasa la ba lo ran awon ara ilu lowo igba ta ma debe ari arabirin ti en wo yi abiodun mustafa ni oruko re arabirin abiodun mustafa ni oruko re abiodun mustafa oruko re nje o ni oruko arabirin ta n wo yi okay ati ogbeni to wa legbe re yi tawon jo wa legbe won omo bo wa le kaka omo bo wa le kaka o loruko ti won egbe ti soke o egbe ti soke o omo bo wa le kaka abiodun mustafa to o no wa abiodun omo bo wa le kaka wa lati abekuta lati abekuta be ni nipinle ogun nipinle ogun ki wa no wa se o
won wa ji awon eyan gbe ni ile ilu Ibadan ni won wa ji eyan gbe won wa nji awon eyan gbe ni ha won gbe won ji won gbe ni orisirisi ise lo wa lowo won hmm so won na won ma nji eyan gbe lati abekuta wa ji eyan gbe Ibadan won ji eyan gbe Ibadan sugbon palaba won segi ni aro yi hmm o se won jo nsise po ni abi oko ati yawo ni wa buwo na se je gege bi iwadi ta se won na o ki so pati yawo won so pati yawo amo se e won jo papo dada hmm koda ko nse se ton ma ko se lele inu iwadi obirin je ko ye wa pe ye mustafa abiodun je ko ye wa pe iyin obirin obirin yi pe elekefa ise to won o se ni elekefa o be ni ninu ise ka ma jiyan gbe o lele ti won se se elekefa lele hey so e ti okunrin so pe eleketa to ma se ninu ise ka jiyan gbe onlele eleketa ti okunrin re elekefa ti arabirin re ti won jiyan gbe hey o mo lagbara o so erin bele ti wa ba won te ti ri won mo be yan wa ilu se ti lu won won fe dana sun won eh eh e je ka tun ma e je ka tun ma fi eleyi ka ma yanana na e o tori ta ba ri e gbo soke o arakunrin ta ba ri ogbugbo oju won ogbugbo ara won a ri pe e je bo won arabirin e gbo soke e gbo soke erin arabirin na e ri pe e je bo eleyi ki se ise owo awon amotekun o awon araalu ni agbegbe bi ti won ti lo ti won ti kokko gba won mu ki won to pe awon eso alaabo si won awon araalu ni won se won bi ose ti soju bayi o eh je ro pe nbo ni pe won debe ti won di ru won gba mu pe awon ile ajinigbe ni won won fe se won bi ose se soju amo pelu bi awon eso alaabo bi won ti se debe o lo je ki won fa awon le won lowo ibi ti won to fowo ba won de o na ni bi te rin ni bayi o koda won ni won ti fe dana sun abi ba won le so won ti fe gbe taya le won lorun ki won fi epo si ki won dana jo won ko to di pe awon eso alaabo amotekun eh ki won to de be e dide soke ko to di pe awon eso alaabo won wa de be erin arabirin won ti ja si o arakunrin na gbugbo ara e on lo ti kun amo ngba ti awon eso alaabo amotekun bi won se de be oni won gbe won kuro nbe pe to jungle just arabirin won ni eleke fa ti ere eyin arakunrin e gbe aso kuro loju arakunrin won ni eleke ta ti ere ati ilu abekuta on lo si ti wa ti won ti fa se ise labi ohun ni Ibadan a mo ba won soro na le kokan arabirin ki lo ko yin o gbodada abiodun mustafa omo lugbo leyin omo ondo ipinle ondo eri abolondo ha arigidi nipinle ondo kile bade Ibadan che Ibadan le ngbe Ibadan ni eri abo ni Ibadan ni ojaba Ibadan wa yi ojaba Ibadan wa yi ki la address yin lojaba ile nla lojaba awon yo gidi na ma ngbe be ile nla ni ojaba igbodu soke dada o le ngbe ise ki le nse yato se le ta moyi provision le nta provision o le nta ko wa to o le se fi ka ma jiyan gbe ke le fi mo ki le bade be abi so ti e paro mo yin ni won gba yin o le yin na wa wo pe n to ye ke se ni ke ma ji awon eyan gbe e se kini bo lo se wa je awon ti won wo moto ma yen ogbe awon mi ti ko mo na won lo ti ogbe mo je ati awon driver awon ni taxi bus won wo won ni waju leyin mo se wa ri pe awon lo mo se wa ni ko je iroyin pe o n ji awon iroyin gbe ko fa ni Hey. Arakunrin ki loruko tin. Omo bo wale lati latabekuta le ti wa ti Ibadan. Ki le bade Ibadan. Na ro ni so bi ti bade. So mi ore ko ko si.
Oh yeah, yeah. Gẹ́gẹ́ bí a ti sọ fún yín, àwọn ẹ̀ṣọ́ àmọ̀tẹ́kùn, àwọn ni wọ́n ṣe ìgbìyànjú láti rí àwọn méjèèjì mú. Bí wọ́n bá ti ta bá ṣe parí ń bí, a jẹ́ pé wọ́n ń kó wọn lọ, òun náà nìyẹn. Tí wọ́n bá ti wá kó wọn dé, ibi tí wọ́n bá iṣẹ́ ìwádìí dé, wọ́n á tún máa tẹ̀síwájú níbẹ̀. Àwo sì máa jẹ́ kẹ́ ẹ mọ̀ níléeṣẹ́ rédíò Àgídìgbò wípé gbogbo bí ìwádìí ọ̀hún bá ṣe ń lọ, bẹ́ẹ̀ làwa náà ó mọ tẹ̀lé àwọn ẹ̀ṣọ́ àmọ̀tẹ́kùn láti má jẹ́ kí etí yín kó di sí ibì kankan. Bẹ́ẹ̀ ni àní jẹ́ kí etí yín ó di sí bí gbogbo ẹ̀ bá ti ṣe ń lọ. Kí Ọlọ́run kí ó mọ ṣàánú wa, kí Ọlọ́run kí ó mọ dáàbò bò wá. Ìkan wá láti Òǹdó Arígidi, ìkan wá láti Abéòkúta ní ìpínlẹ̀ Ògùn. Gbogbo bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bí ọ̀rọ̀, yàá túṣì, yàá túṣì, dédé ṣàlẹ̀ kòkò, a sì máa jẹ́ kí ẹ mọ bí ó bá ti ṣe jẹ́. Ẹ ṣeun o.